Àwọn àgbà ló pa ló wí pé kò sí bí àjò ṣe lè dùndùndùn tó òdìdẹrẹ kò ní ṣàìrí ilé rẹ̀ lọ́jọ́ kan bẹ́ẹ̀ wọ́n tún sọ pé ilé ni àbọ̀ ìsinmi oko bọ́kọ̀ bá wá rí gúúsù tó re àríwá dandan ni pé yóò fi àbọ̀ fún elébùté wòlíì kì í sábà lọ́lá nílùú rẹ̀ èyí ni ọ̀pọ̀ ènìyàn ṣe sábà máa fi ń wá kún ìrìn àjò ayé wọn nípa lílọ ìlú mìíràn láti lọ fín iná mọ́ kádàrá oríire wọn kí orí ó ṣe gbogbo wa lóore kákẹ́rú kákẹ́rù wá sílé àmì kò yọ àwọn ọmọ kwara náà sílẹ̀ nítorí pé gbajúmọ̀ ni gbogbo ọmọ kwara tí wọn kì í sì ṣe ìmẹ́lẹ́ nídìí ohun gbogbo tí wọ́n bá yàn láàyò ní sunday ogúnjọ oṣù kínní ọdún tí a wà yìí ní ọ̀gọ̀rọ̀ ọmọ bíbí ìpínlẹ̀ kwara tí wọ́n fi ìlú èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ṣe ibùgbé gbáríjọ sí teslim balógun stadium molade okoya thomas hall to be precise lábẹ́ àgbáríjọpọ̀ kwara in lagos èyí tí í ṣe ti gbogbo ojúlówó ọmọ kwara tó fi èkó ṣe ibùgbé ìpàdé ìta gbangba ni wọ́n pè é fún ìtúsílẹ̀ ìràpadà àti ìfẹ̀hónú hàn nípa ìdàgbàsókè ìpínlẹ̀ bàbá wọn tó mẹ́hẹ̀. bó ṣe lè lọ àmọ́ àwa náà ti dúró tó dé báyìí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé this is the first time that Kwarans elected themselves tí wọ́n láwọn fẹ́ organize ara àwọn fún program láìsí ipò ti government ọ̀fin ipò kankan gbé bọ̀ wá. Àlòkọ̀lòkọ̀ ọ̀tọ̀kùlú oníṣẹ́ ọwọ́ tó sù àtòníṣòwò tó ti rọ́wọ́ mú dẹnu kó wá wọn ni wọn kò gbẹ̀yìn níbi ìpàdé ìta gbangba yìí kò fẹ́rẹ̀ sí ìjọba ìbílẹ̀ kan nínú mẹ́rìndínlógún tí kò wá tàbí fi aṣojú sọwọ́ ìpàdé yìí lálẹ́ pè ní ìjíròrò ọjọ́ ọ̀la ìpínlẹ̀ kwara nítorí kó wa àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n gbé ní ìlú èkó àti kwara tó wà níbẹ̀ ló ṣojú abẹ nìkó ẹni tí wọ́n gbà lálejò ni olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú apc alhaj abdulrahim abdulrahman aa. let me first and foremost welcome our neighbor alhaj abdulrahman abdulrahman the humanitarian founder of Kwara state chapter of all progressive congress apc in the forthcoming election on his maiden visit to lagos state. Thank you.
Thank you.
Ni yo sé que tú estás con huevo. Estaba llamando.
We have
When the Kwara should be prepared ourselves, from the cross of Christ who has been exploiting us, and even all Kwara for the past years, we have a opinion that all Kwara are totally tired of this set of people who have been directing our affairs in the center of Kwara State. So this will state it here that the state has no progress at all in all our relations of development, that are visible in all other states headed at the same time in Nigeria. Someone who is conversant in Nigeria and in Kwara, always put together in the power and where he is to say, discover that gave the Kwara State the appreciation of no industry, no company, and no physical development. And this is a shameful act for all of us and those who have been leading us as well for a time in memory. And this is why it's time to stop all these nonsense. As a team for this organization. In order not to prolong matters, we are hereby sending our unflinching support for you to achieve our level goals and the management of yourself. The peaceful first forward from our starting position and India to progressive state in Nigeria. Note to the text that you are not anywhere they are, as they are ready to perform and make their presence visible in all our areas of progress. In view of the foregoing, this organization will request the following from our incoming government in order to let the state progress. But we Kwara are one indivisible entity, and we shall like to remain as such. We shall like to remain as such, and we should not allow any stop suffer to set us back again. We depend that the incoming government promise us general development across the state once you become governor of the Kwara State. As part of your manifesto, in front of an inclusive governance, we expect our coming government to promise general development of all Kwara State once you become governor of Kwara State. Lastly, we want you, sir, to get machinery in motion to work to create work for the Kwara within the state and even outside the state, as been done in other progressive states like Lagos State and some other states in Nigeria. In view of the foregoing, let me on behalf of the Kwara in Lagos State welcome you, sir, on this your honest visit, and thereby assuring you that our future support will also reflect in the field which are gathered for you during election. Thank you.
To plead with them to
abstain from politics and let all the children hear our politics the way we feel is better. Lastly, don't even have under pressure. What if Carlos the Civil War, no more paid up on a Kwara, no man knowledge me? As you know, people won't care about that, Jarai. Go back to your various communities and enlighten the people. I know what, who are enlightened. We rely on you, particularly in this Lagos Kwara. You have played a big role in the result of the election in Kwara. And we want to appeal to you to go home. After that, one thing you must include in the right of them. They will be committed, resolute, and determined to defend their votes. They must defend their votes irrespective of threat or intimidation. Thank you very much. Thank you, sir. Yeah!
lọ ẹjọ wọn bá ti tú àkọkọ ìbò Yes.